Àkókò, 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 àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò ọ̀nà tètè máa bọ̀. Wá gbọ́rọ̀ ìyè kó léyè. Everything called recession will never be your portion in the name of Jesus. Àkókò, àkókò, àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò. No, but you are a liar. I will pull you down. Shall be well with you. Àkókò, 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 àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé. Mo rí rẹ̀ gbà o. Àsálẹ̀ agbára jíǹde, àsálẹ̀ agbára jíǹde, agbára tó ti Jésù Olúwa dìde nínú òkú, tójú ti eléni ní àtolùfisùn. Ó fẹ́ jí ohun rere gbogbo tó ń tò gbé, àtèyí tó ti kú dìde láyé tiẹ̀ náà. Lásálẹ̀ agbára jíǹde, ọjọ́ Friday kejì lóṣooṣù, nípàdé ìṣòru ńlá yìí ń wáyé. Àsálẹ̀ agbára jíǹde, ọjọ́ Friday tó ń bọ̀ yìí ni o, ní the World Bible Church 1 Ganiyu Murana Close, Ajẹ́lógo, Mile 12 Ketu nílùú Èkó, láago 10 alẹ́ dìdájí. Prọfẹ̀t J.B. Kúmọlúyì fẹ́ fagbára jíǹde Jésù pàṣẹ fún iṣẹ́ tó ń tò gbé, àtòwò tí ò lọ déédéé, àti gbéyàwó tó yadi tí ò léso, ìdílé tó ń dàrú, àti gbogbo ọmọ ológo táráyé ti dógògò lé láti gba agbára àjíǹde àkọ́tún fún ìṣeré àti ìsọdọ̀tun láyé. Gbogbo ènìyàn ẹ jẹ́ àpàdé lọ́jọ́ Friday tó ń bọ̀ yìí ní the World Bible Church 1 Ganiyu Murana Close, Ajẹ́lógo, Mile 12 Ketu nílùú Èkó. Prọfẹ̀t J.B. Kúmọlúyì lolúwa máa lò láti sọ ire ayé rẹ jí padà lórúkọ Jésù. Gbogbo ènìyàn ẹ máa bọ̀. Fún ìwádìí 08036297770 tàbí 08056559500. Jésù Kristi lọ́lúwa. I want to introduce the General Overseer of the World Bible Church, the set man of this ministry, Prophet Dr. J.B. Kúmọlúyì. You are welcome, sir. Ayé àti ọ̀run. The creator of heavens and the earth. Gba ọpẹ́ mi. Accept my thanks. A lọ sínú ọ̀rọ̀ rẹ. We are going into your word. Olúwa bá wa sọ̀rọ̀. Lord, speak to us. Kí o sì jẹ́rìí ara rẹ. And prove yourself. Jésù Olúwa wa. Amen. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀. He is coming. He is coming. Jésù ń bọ̀ wá. Ó fẹ́rẹ̀ dé. Jesus is coming. He is close by. Onídàájọ́ ayé o. The judge of the world. Olùpilẹ̀ṣẹ̀ ayé gbogbo. And the author of all. Ó ń bọ̀ tẹrutẹru. He is coming awesomely. Oníkálukú kó múra sílẹ̀ o. He is coming fearfully. Let's Jésù ń bọ̀ prepare. o. Ẹ múra. Jesus is coming. Be ready. Ẹ̀yin àyànfẹ́ o. You the elect. Ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run. You the elect of God. Ẹ ṣèrántí ọjọ́ o tólùgbàlà mi ó dé o. Remember the day of the Lord. Ó ń bọ̀, ó ń bọ̀, ó máa ń bọ̀ o. He is coming. Jésù ń bọ̀ wá, ó fẹ́rẹ̀ dé. Jesus is coming soon. Ìkejì. The second thing. Jésù ń bọ̀ wá kó àwọn àyànfẹ́ papọ̀
lé orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Jesus is coming to gather all the saints from all corners of the earth Láti wá fèrè fún olúkúlùkù. and to come and reward each and every one. Ìkẹta, The third one ohun ìyàlẹ́nu ni wípé is going to surprise us èdè kan ṣoṣo ni gbogbo wa ó máa sọ. that everyone will speak the same language. Ṣùgbọ́n nígbà tán ni wọ́n fẹ́ wojú Ọlọ́run gan tán fẹ́ kọ́lé ìṣọ́ Bábélì. But when they said they want to reach unto God and they were building the Tower of Babel, Wọ́n ń gòkè, wọ́n ń gun lọ, wọ́n ń ṣe. they were building towards the sky, Àwọn ogun ọ̀run náà sọ pé bàbá, and the host of heaven had called the attention of God. Baba, àwọn wọ̀nyí máa fẹ́ kìkì bọ ojú rẹ̀. these people are coming, oh, they want to do a very strange thing. Kí nìyẹn? What is it? Wọ́n tó bẹ́ẹ̀. They cannot achieve that. Ó dà, No wahala. wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́. And they started building. Ọlọ́run á tún wọn wò wọ́n ká. Kí ló ṣẹlẹ̀? At a point, God said, what is happening? Òótọ́ mà ni wọ́n fẹ́ ṣe lé. These people really mean business. Àwa dá àwọn lédè rú. And he confused their tongues. Bí oníkálukú ṣe sọ onírúurú èdè nìyẹn. And that was how people began to speak different languages Ní gbogbo àgbáyé lónìí. throughout the world today. Ṣùgbọ́n nígbà tá a bá ti wá dé ọ̀hún yẹn, But by the time we now get to heaven, kò sí Ìgbò, there won't be Igbo language, kò sí òyìnbó, there won't be English, kò sí Ìjẹ̀bú, there won't be Ijebu Sekiti. dialect, no Ekiti dialect, kò sí Ègùn. and there won't be Egun dialect. Èdè kan ṣoṣo la ó wà máa sọ. We are going to speak the same language. Hallelujah ni ó sì bẹ̀rẹ̀ èdè And ọ̀run. hallelujah will be the first alphabet. Inú ìwé ìfihàn ló ti rí yẹn o. In the book of Revelation, you get to see Nine. this. 19. Chapter 19 of Tó bá it. kà láti 1 to 9 wàá rí mbẹ̀. From verses 1 to 9, you see it. Hallelujah ni ó bẹ̀rẹ̀ èdè náà. Hallelujah will be the first alphabet. Gbogbo ṣọ́ọ̀ṣì tẹ́ bá dé ní gbogbo àgbáyé. Every church you go in this world, Hallelujah lẹ́ ó gbọ́. you will be hearing the shout of hallelujah. Ẹ kí hallelujah. Shout hallelujah. Ẹ kí hallelujah. Shout hallelujah. Bẹ́ẹ̀ ó ṣe máa gbọ́ káàkiri nìyẹn. That is how you'll be hearing hallelujah. Ìkẹrin. The fourth one. Jésù ń bọ̀ láti fi òpin sí àrékérekè Sátánì tí ń ṣe ejò láéláé ni. Jesus is coming to put an end to the craftiness of Satan, the old serpent. Àwa apalẹ́nu mọ́. He will padlock his mouth forever. Ẹni tó ń da ayé láàmú yẹn. This is the person troubling this world. A lé jáde ní ọ̀run lọ́hùn. He was cast out of heaven. Òun ló wá ń da ayé rú. And that is why he's troubling the earth. Bíbélì pé àlàáfíà wà lọ́run. And the Bible says there was peace in heaven. Ṣùgbọ́n ègbé ni fún ayé. But woe to the inhabitants of the earth. Lọ́run lọ́hùn wàhálà dé. In heaven yonder there was trouble. Jìnnìjìnnì báwọn áńgẹ́lì. Even the angels were trembling. Rògbòdìyàn níwájú. Trouble there Rògbòdìyàn lẹ́yìn. and trouble at the back. Ogun bẹ lọ́run. There was war in heaven. Àmọ́ kí ni ohun tó ṣẹlẹ̀? What is actually happening? Ta ló ṣe èyí? Who is perpetrating this? Luciferi ni. It is Lucifer. Luciferi ni. It is Lucifer. Ṣé òun ni ló ṣe gbéraga sọ́lọ́run? He is the one that pride himself against God. Ìbínú Ọlọ́run ru. And the wrath of God was kindled. Ó pe Luciferi. And he called Lucifer. Luciferi. You, Lucifer, Ó gbèrò nínú ọkàn rẹ̀ you thought within your heart pé ìwọ fẹ́ di Ọlọ́run. that you want to become God. Ẹni ìrẹ̀lẹ̀. You actually belong to the ground. Ìdájọ́ dúró dé ọ. And judgment is reserved for you. Ìyà ìnípẹ̀kun ń bẹ fún Eternal ọ. punishment awaits you. Alẹ́ He was cast out. olóńdayérú. And that is why he's troubling the world. Ọ̀run wà lálàáfíà. Heaven is at peace now. Ṣùgbọ́n Jésù ń bọ̀. But Jesus is coming back. Yóò wá mú gbogbo àrékèrè yóò pa lẹ́nu mọ́. He will put an end to his craftiness and padlock his mouth. Èyí tí Jésù tún ń bọ̀ wá fún leléyìí o. Another thing Jesus is coming to do. Jésù ń bọ̀ láti ṣí ilẹ̀kùn ọ̀gbun àìnísàlẹ̀ yóò sì ju Sátánì sínú rẹ̀ fún ẹgbẹ̀rún ọdún. Jesus is coming back to open the bottomless pit and throw the devil
into it for 1,000 years. a ó gbé jù sínú ọ̀gbun àìnísàlẹ̀. Satan will be cast into the bottomless pit, ó parí o. and that is it. lẹ́yìn yẹn After this, àwọn ohun tó ń bọ̀ wá ṣẹlẹ̀ máa tún sọ fún yín. I will tell you things that will happen after. ẹgbẹ̀rún ọdún la ó fi gbé sínú ọ̀gbun For àìnísàlẹ̀. 1,000 years, the devil will be cast into the bottomless pit. ìfihàn 21-3 wàá rí mbẹ́. It is in the book of Revelation chapter 20, 1-3. ìkẹfà. The sixth one, jésù ń bọ̀ láti fi ìpínyà sí ọkọ àti aya. Jesus is coming to cause separation between husband and wife, láàrin òbí sí ọmọ. even between children and parents. ọjọ́ ẹkún àti ọjọ́ ayọ̀ ni. It's going to be a day of weeping for some people, a day of joy for some people. ìpínyà tá ò rírú rẹ̀ rí láyé. Kind of separation that has not been witnessed before now. tó bá jẹ́ pé ìyá ló gba jésù. If the mother actually believes in Jesus, a ó mú she will be taken a ó fi ọmọ sílẹ̀. and the child will be left ẹ wá behind. gbọ́ o Listen, bí mo ṣe wà yìí even as I'm young, tí mo bá jẹ́ wòlíì èké if I am a false prophet tí gbàsókè bá dé and the rapture happens, mi ò ní lè lọ. I won't be able to rapture. iye àwọn tó ní jésù Only those who have Jesus, a ó máa gbà wọ́n sókè. they will be caught up into the sky. a máa lọ. They will be going into the firmament. èmi yóò fò. I shall fly. èmi yóò fò. I shall fly. èmi yóò fò lọ sílé mi o. I shall fly to my home. nígbà tí mo bá dọ́run lọ́hùn. And when I get to heaven yonder, jésù á sì tún wí fún mi pé. and Jesus will tell me, ó ti sìn mí púpọ̀ ìwọ ọmọ ọ̀dọ̀ rere. you have served me, you faithful servant. tètè bọ́ sínú ayọ̀ olúwa rẹ. Enter into the joy of your master. èmi yóò fò. I shall fly. èmi yóò fò. I shall fly. èmi yóò fò lọ sílé mi o. I shall fly to my home. ọjọ́ ńlá ni ọjọ́ náà. It's going to be a great day. iye ọkàn tí ò bá ti ní jésù. As many souls that have no Jesus, àwọn wọ̀nyẹn yóò wá wà nínú ayé. they will be left in this world. wọ́n ó jẹun tán pè ní ìyà. They will suffer a great deal. àwọn wọ̀nyẹn wọ́n ń retí ìpọ́njú kejì. And these people are expecting the great tribulation. ìpọ́njú ńlá. The great tribulation. àwọn tó kù sáyé. The remaining people on earth, ògiri ìjọ wó lù mí. please, this wall, fall on me, let me die. ó ti o. The wall will say, no, ọbẹ̀. you knife, come. wàá ṣe báyìí rọ́. You want to stab yourself, it will not penetrate. ìyẹn ò ṣẹlẹ̀ mọ́. It will not happen. ìpọ́njú ńlá ń bọ̀. The great tribulation is coming, fún gbogbo àwọn tó bá kù sáyé. and to be faced by everyone remaining on the earth. dandan a gbọ́dọ̀ mú ẹ lọ sọ́run o. We must get to heaven by all means, please. tí a bá ti mú ọ lọ. If you are not taken, ìyà ayérayé. ó lóde ọ. everlasting punishment awaits you. ìyà ayérayé. Everlasting punishment? n ó pokùnso ìyẹn kò máa sí níbẹ̀. You want to hang yourself, can no longer happen. jẹ́ kí n kúkú bínú kú ìyẹn kò máa sí níbẹ̀. Let me die angrily. That one can no longer happen. ìyà ọ̀run àpáàdì kò bá ọ ó tún pàpà ń bóra. You are not even afraid of the punishment in hell, and you are still bleaching your skin. ó tún pàpà ń mutí. And you are still drinking strong drinks. ìyà rẹ̀ ń bẹ níkẹyìn ọjọ́ ìyà rẹ̀ ń bẹ. Your punishment is reserved for you at the close of the age. adùn wo ló wà nínú ayé náà. What sweetness is in this world? sọ fún mi. Tell me. kí la adùn tó wà nínú ayé. What is the sweetness here in the world? ení ogun ọ̀la ogun. Tomorrow battle, today battle. oúnjẹ lónìí kò sí oúnjẹ lọ́la. You eat today, you starve tomorrow. ohun tó kúnnú ayé nìyẹn. All these things happen in this world. a ó mú ọkàn a ó fè kejì sílẹ̀. One will be taken, the other will be left. ìpòrúurú yóò wà níbi gbogbo. There will be confusion, disorderliness everywhere. ẹ jọ̀ọ́ Hey, Joe, mi ò rí ìyàwó mi. I cannot see my wife. jẹ́ kí n lọ report in police station. Let me go and
report at the police station. Tọ́mọdé police station. And when you get there, DPO àti mú DPO lọ. even the DPO has been taken away. Ilé a máa sábọ̀ ọkọ rẹ ló wí, mi ò rọ́mọ mi. This one will be shouting, I cannot find my child. Gbogbo ènìyàn ó máa sálura wọn. Everyone will be running helter-skelter. Ọjọ́ burúkú gbáà ni. It's going to be a terrible day. Ọjọ́ burúkú ni yóò jẹ́. It's going to be a terrible day. Ẹ̀yin tí ẹ bá ti ní Jésù. You that don't have Jesus, Tètè múra o. please be ready Kó gba Jésù ní Olúwa tó to lùgbàlà. accept Jesus as Lord and Savior. Torí gbogbo oníkàlùkù yóò máa sá kíjokíjo ni. Because everyone will be running up and down. Ọmọ tó ní Jésù àti mú lọ, ìyá tí ò ní Jésù àti filẹ̀ sáyé. The child that has Jesus would have been taken while the mother who has no Jesus will be left. Ológun yóò sá kó mà ní jẹ́ o lọ́jọ́ náà. The charmer will do it in vain on that day. Ọjọ́ ìdààmú ọjọ́ ìparun o fẹ́lẹ́ṣẹ́. A day of trouble, a day of destruction for the sinner. Àjẹ́ kó máa léfo lọ́jọ́ ìbínú Ọlọ́run. No witch will be able to fly on the day of God's wrath. Ọjọ́ ìdààmú ọjọ́ ìparun o fẹ́lẹ́ṣẹ́. A day of confusion and destruction for the sinner. Àjẹ́ kó máa léfo lọ́jọ́ ìbínú Ọlọ́run. No witch will be able to fly on the day of God's wrath. Ọjọ́ ìdààmú ọjọ́ ìparun o fẹ́lẹ́ṣẹ́. It's going to be a day of trouble and destruction for the sinner. Jésù kì yóò fojú rere wo ẹlẹ́ṣẹ̀ lé ọjọ́ náà. Jesus will no longer favor the sinner on that day. Ọjọ́ burúkú èṣù gbómímú ni o. It's going to be a real terrible day. Kí ló ń bọ́kàn rẹ̀ rò gan? What are you thinking within you? Ohun ayé yìí nìkan ṣáá lẹ́lòmíì lé kiri. Some of us are pursuing the things of this world. Àmọ́ ohun ayé yìí ṣáá. All the pursuit of man is the things of this world. Ẹlòmíì ti bóra ó ti bó gbogbo àgọ́ ara ẹ̀ tán pátá. Some people have bleached off their skin. Ẹ sọ fún mi ná. Now tell me, Kí lẹ̀ ń tún ṣe nínú ikán ni ẹ̀ ń dírẹ̀sì ilẹ̀ de ikán. what are you embellishing? What are you taking care of? You are taking care of this skin for the termites. Àti maggot. Àti ìdin Ìdin. and maggot. Ìṣẹ̀lẹ̀ ẹ̀ ń dírẹ̀sì ẹlẹ́dẹ̀ ìdin. You are taking care of the skin of the body for the termites and maggots. Ṣé o mọ̀ pé ìdin wà lágọ̀ọ́ ara rẹ̀ ṣá? Maybe you don't know you carry maggot with you. Téèyàn bá kú sílẹ̀ báyìí. Imagine someone die on the ground. Tó bá lo ọjọ́ 5. After 5 days, Ìdin á bẹ̀ sí jáde lágọ̀ọ́ ara ẹ̀. maggot will be coming out of that body. Á bẹ̀ sí máa jáde á máa jẹun. They will begin Máa to ṣe come conference. and they will be holding their conference. Ìdin lẹ̀ ń tọ́jú. You are taking care of that body for Oúnjẹ maggot. ìdin ló wà lágọ̀ọ́ ara oúnjẹ ìdin ni ẹ rí. Oúnjẹ ìdin ni. The flesh is meant for maggot at death. Erùpẹ̀ ni ọ́. You are dust, Ó padà di erùpẹ̀. and to dust you shall return. Erùpẹ̀ la fi mọ́ erùpẹ̀ náà ló tó padà sí. You were molded from the dust, and you will return to the dust. Jésù ń bọ̀ láti yí ara ìdíbàjẹ́ yìí padà sí àìdíbàjẹ́. Jesus is coming to transform this corrupt body into an incorruptible one. A yí padà sí àìdíbàjẹ́. He will turn it into an incorruptible body. Yóò wá fún wa ní àgọ́ ara tuntun. He will give us a new body. Ìwé Kọ́ríńtì ló jẹ́ kó yé mi bẹ́ẹ̀ o. In the book of Corinth makes me to understand this. 15:52 The Corinthians 15:52 títí dé 53. to 58. Wọ́n lọ kà á tó bá délé. Go read it at home. Nígbà tó bá dé. When he comes, Nígbà tó bá dé. when he comes, A ó gbé àìkú wọ̀ o, a ó gbàdé mímọ́. we shall put on immortality and we shall receive our holy crowns. Nígbà tó bá dé. When he comes, Nígbà tó bá ti dé. when he comes, A ó gbé àìkú wọ̀ o, a ó gbàdé mímọ́. we shall put on immortality, we shall receive holy crowns. Adé ìyè ládé mi lókè. The crown of Adé ìyè ládé mi lókè. my crown. Aládé gbàdé rẹ̀ o. Adé ìyè ládé mi.
The crown of life. Adéyè ládé mi ló, Adéyè ládé mi lókè, aládé gbadé rẹ̀ o. Adéyè ládé mi lókè. The crown of life awaits me in heaven. Jésù ń bọ̀ o. Jesus is coming. Yóò wá gbé ìjọba àlàáfíà kalẹ̀. He will come and establish his government of peace. Ó dìgbà tó bá gbé ìjọba tiẹ̀ kalẹ̀. Until he establishes his own government, Kò sí ìjọba tó lè wà níbẹ̀ tó lè táyé lọ́rùn. there is no earthly government that can satisfy you. Ẹ wo gbogbo ìjọba tá ti ní orílẹ̀-èdè yìí. Look at all the government that's been we've been having in this country. Èwo ló tẹ́ wa lọ́rùn? Which one has really satisfied us? Kò sí o. None. Jésù ń bọ̀. Jesus is Yóò coming wá gbé ìjọba tiẹ̀ kalẹ̀. to establish his own government. Nínú ìjọba yẹn kì yóò sí wàhálà àti ìdààmú mọ́. And in that government, there won't be pandemonium, there won't be suffering, Kì yóò sí ẹkún mọ́. there won't be weeping, Kì yóò sí òṣè mọ́. there won't be hissing. Isaiah 65:17 wípé Isaiah 65:16 says, 65:17. 65:17, Kíyèsí, behold, èmi ó dá àwọn ọ̀run tuntun àti ayé tuntun. I will create new heavens and new earth, A kì yóò rántí ohun tí àtẹ̀yìnwá and we shall not remember the former things, tàbí kí wọ́n wá sí ọkàn. or for them to come to mind. Jésù yóò gbé ìjọba tuntun kalẹ̀. Jesus is coming to establish a new government, Ìjọba yẹn là ń retí báyìí o. and that is the government we are expecting now. Ẹ̀yin ará nínú Olúwa. Brethren in the Lord, Níbo ni ẹ ó ti lo ayérayé yín o? where are you planning to spend your eternity? Ọ̀nà gbòòrò ló lọ sí ọ̀run àpáàdì. It is the broad road that leads to hellfire, Ṣùgbọ́n ọ̀nà tóóró ló lọ sí ibi ìyè. but the narrow path leads to the place of life. Jésù Olúwa ń bọ̀ ó ń padà bọ̀. Jésù fẹ́ràn dé. Jésù Olúwa ń bọ̀ ó ń padà bọ̀. Jésù fẹ́ràn dé. Olédè lásán. Olédè lòwúrọ̀, olédè ní àṣálẹ́. Jésù Olúwa ń bọ̀ ó ń padà bọ̀. Jésù fẹ́ràn dé. Àǹtí Alágbèrè ṣẹ́yú ọ̀pọ̀ ọmọ tí wọ́n yẹ kó tún lé ayé ṣe tẹ̀sí lọ́lọ́ sọ́ọ̀rùn àpàpàǹdodo ẹ̀jẹ̀ wọn ń kígbe pé Olúwa dìde, Jésù fẹ́rẹ̀ dé. Jésù Olúwa ń bọ̀ ó ń padà bọ̀. Jésù fẹ́ràn dé. Jésù Olúwa ń bọ̀ ó ń padà bọ̀. Jésù fẹ́ràn dé. Ó lè dé lọ́sàn-án, ó lè dé lówùrọ̀, ó lè dé ní àṣálẹ́. Jésù Olúwa ń bọ̀ ó ń padà bọ̀. Jésù fẹ́ràn dé. Jésù Olúwa ń bọ̀ ó ń padà bọ̀. Jésù fẹ́ràn dé. Jésù Olúwa ń bọ̀ ó ń padà bọ̀. Jésù fẹ́ràn dé. Ó lè dé o. Ó lè dé lọ́sàn-án, ó lè dé lówùrọ̀, ó lè dé ní àṣálẹ́. Jésù Olúwa ń bọ̀ ó ń padà bọ̀. Jésù fẹ́ràn dé. àsálẹ̀ agbára jíǹde àsálẹ̀ agbára jíǹde agbára tó ti Jésù Olúwa dìde nínú òkú tójú ti eléni ní àtolùfisùn ó fẹ́ jí ohun rere gbogbo tó ń tò gbé àtẹ̀yí tó ti kú dìde láyé tiẹ̀ náà lásálẹ̀ agbára jíǹde ọjọ́ Friday kejì lóṣooṣù nípàdé ìṣòru ńlá yìí ń wáyé àsálẹ̀ agbára jíǹde ọjọ́ Friday tó ń bọ̀ yìí ni o ní the World Bible Church 1 Ganiyu Murana Close Ajẹ́lógo mile 12 Ketu nílùú Èkó láago 10 lẹ́dìdájí Prophet Jẹ́bi Kúmọlúyì fẹ́ fagbára jíǹde Jésù pàṣẹ fún iṣẹ́ tó ń tò gbé àtòwò tí ò lọ déédéé àti
ìgbéyàwó tó yadi tí ò léso ìdílé tó ń dàrú àti gbogbo ọmọ ológo táráyé ti dógògò lé láti gba agbára àjíǹde àkọ́tún fún ìṣeré àti ìsọdọ̀tún láyé gbogbo ènìyàn ẹ jẹ́ àpàdé lọ́jọ́ Friday tó ń bọ̀ yìí ní the World Bible Church 1 Ganiyu Murana Close Ajẹ́lógún mile 12 Ketu nílùú Èkó Prophet J.B. Kúmọlúyìn lolúwa máa lò láti sọ eré ayé rẹ jí padà lórúkọ Jésù gbogbo ènìyàn ẹ máa bọ̀ fún ìwádìí 08036297770 tàbí 08056559500 Jésù Kristi lolúwa.